ó jáde ó wá fi ara wọn fún mi pé this current presidency, this current administration wọn ò kí ẹ̀ nípa Nigerians, kò tí ẹ ṣe Nigerians nìkan, wọn ò kí ẹ̀ nípa Africa rárá torí pé ẹni tó bá wá lọ ń fi tó bá lọ ń gbé ẹkùn tí àwọn country kan yọ kúrò ní orí ilẹ̀ wọn pé ẹkùn ta fipò lè àgbà wálẹ̀ ló ń jẹ wá yìí o, àti pé òun ló tún wá rán àwọn hyena sí wa pé àtẹ̀tíká ọmọ wọn àti ká ọwọ́ wọn nínú ìkòkò pé àwọn ẹkùn yìí gangan ni àwọn France pé ká lé wọn kúrò bẹ́ẹ̀ o, tá bá fẹ́ ká bá lè ní sùúrù ká bá lè ní fọkànbalẹ̀ à ń láti lé France kúrò bẹ́ẹ̀. France táwọn Africans wá ń lé káàkiri ni àwọn ilé ìwádìí pé àwọn ló ń bá form joint security agreement. So látìgbà yẹn lèmi ti mọ̀ for sure nípa àwọn people yóò serious, àwọn tá à ń pè ní àwọn aṣíwájú wa lónìí. Èsì dàpẹ́ pé ọpọlọ wọn ti rà, àbí kí wọ́n pé àwọn gangan ká máa bẹ̀rẹ̀ sí fojú ọ̀tá wò wọ́n, torí pé ẹni tó bá lọ ń unite pẹ̀lú àwọn ọ̀tá wa, àwọn náà ti di ọ̀tá nìyẹn. So that was my position just a week ago. To then find less than 48 hours ago, yesterday basically, that USA ọwọ́ ju àdó olóró sórí ilẹ̀ Nàìjíríà wa ní Sokoto. Ọtún announce Nàìjíríà wa bẹ̀rẹ̀ sí jáde pé àjọṣe ni ẹjọ́ ni tó bá jẹ́ pé ẹjọ́ ṣé USA ló yẹ kó máa announce fún Nigerian citizens àbí Nigerian government? Níbo ni Nigerian press wà gbà tẹjọ́ ṣe? So there's no press release. A máa ti mọ̀ pé irọ́ ló ń pa o, wọn ò jọ ṣe o, irọ́ ló ń pa. Báwo lẹ ṣe máa sọ pé èèyàn àti Amẹ́ríkà jọ ṣe nígbà tó jẹ́ pé ẹnu àwọn Amẹ́ríkà làwọn Nigerians wá ń gba news kan tó ń ṣẹlẹ̀? Kò sẹ́ni kankan ní Nàìjíríà, kò sí ẹni kankan ní Nigerian press tó ní any idea about what happened. Okay, àti pé yẹn ò make sense. Ẹ sọ pé ẹjọ́ ṣe. Just 2 days ago, Nigeria still released a statement saying, well, need help America. Ipe nǹkan tó ṣẹlẹ̀ yìí àti ní kápá ẹ̀. That was just like 2 days ago or something. But just a week ago, Nigeria announced pé àwọn ti aligned pẹ̀lú France. Wọ́n ti fẹ́ ṣe joint security agreement pẹ̀lú France. Ike France máa wá ran Nigeria lọ́wọ́ láti lé àwọn bandits yìí. Ẹ wá o, ṣé Amẹ́ríkà ò wá gbọ́ announcement yẹn ni? Ṣé ẹ fẹ́ sọ pé Amẹ́ríkà ò gbọ́ announcement yẹn ni? Ẹ̀yin èèyàn ṣé ẹ fọ́nà gbogbo kìíní yìí o? Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ follow kìíní? Please put a comment in the comments if you're following are you following the chronology? Ṣé ẹ follow gbogbo àwọn kan tó ń ṣẹlẹ̀ yẹn? Ṣé à ń dì sọ́wọ́ bó ṣe ń ṣẹlẹ̀ bó ṣe ń change flex yẹn? Ṣé à ń dì o? Are we paying attention to the changing narratives? Are we paying attention? Tọ́dọ̀ ó tún lè dọ̀là ń sìn ká tún gbọ́ pé ìlú mi ló tún wá sọ pé àwọn àti Nàìjíríà náà làwọn náà jọ ń ṣe o. Let me summarize it one more time. About a month ago, America jáde ọ̀nìkẹ́tì àwọn Bọ́lá Tinubu tí wọ́n bá ṣe kọ́kọ́ sí àwọn máa wá dá sí o pé Christian ló pa. Nigerian government sọ pé ẹ má ṣe kọ́kọ́ sí kò ń ṣe Christian nìkan ni wàhálà bíbá ike kò ń this is not a religion problem. China sọ pé America lè wá àwa ti wà bẹ́ẹ̀ àwa ti pàtẹ́ síbẹ̀ already o. So that's third. The fourth one ni pé like a week ago Nigeria sọ pé àwọn àti France làwọn jọ máa fọwọ́sọ okay kìtẹ̀ tó débẹ̀ yẹn like couple of weeks ago Russia sọ pé àwọn lè wá ràn Nigeria lọ́wọ́. Ipa àwọn dẹ̀ máa ṣe kinní yẹn very very quickly wípé eléyìí ò ṣe problem àwọn tí ń ran àwọn other countries Africa lọ́wọ́ àwọn tí ń lé àwọn terrorists yẹn àwọn máa wá ran Nigeria lọ́wọ́. Then the fifth narrative Nigeria wá jáde o pẹ̀lú France Adébọ́lá Tinubu àti Macron
tó hàn gíra wọn nínú picture yẹn tó fi make announcement yẹn pé Nigeria and France they have now set up a joint security force, joint security agreement láti gbà wá lọ́wọ́ àwọn bandit o ni wọ́n jáde sí o. That was just a week ago. Ìbéèrè tèmi wá ń béèrè pé bí Amẹ́ríkà ṣe wá àtàkì ẹ̀ ní ọjọ́ Christmas mọ́jú yẹn, ṣé Amẹ́ríkà ò gbọ́ pé Nàìjíríà sọ pé àwọn àti France làwọn jọ máa ṣiṣẹ́ yẹn ni? Ṣé Amẹ́ríkà ò gbọ́ ni? Àbí Amẹ́ríkà sọ pé ẹ̀yin àti ta ni? Èmi á ṣó yín, ẹ̀yin àti ta ni? Àwọn ò need permission yìí. Àwọn Trump yìí sọ pé àwọn ò need permission yìí, àwọn ò sọ fún yín pé àwọn já tíkẹ̀ fún yín ni, àwọn ò sọ pé kẹ́ wò ó ṣe pé kíníkan. Àwọn ò fún yín ní option. Àwa ò fún yín ní option now. Ṣó ti yé yín? Amẹ́ríkà sọ pé àwọn ò fún yín ní option, àwa sọ pé ká má bá yín ṣiṣẹ́. Ẹni pé ẹ̀yin nìkan lè dá ṣe. Ẹ wá lọ sọ ẹ wá lọ join ẹ wá lọ pe France kó wá ṣe iṣẹ́ tó jẹ́ pé àwa sọ pé àwa la fẹ́ wá ṣiṣẹ́ yẹn. Ẹ̀yin wá ń jáde síta ẹ wá ń sọ fáwa pé ẹ̀yin àti France lẹ́jọ́ máa ṣe. Ṣé gbogbo wa dì í ṣáà rí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? But Nigerian government torí pé wọ́n fẹ́ cover face, torí wọ́n fẹ́ pretend. Ibẹ̀ ni pé àkómádàbẹ̀ ni pé Donald Trump bully Tinubu. Ọwọ́ ajáde wọn ni kéye àjọ ṣe ni like 12 hours later àjọ bọ́ọ̀bù Sokoto yẹn ni. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn o? Àjọṣe ni 12 hours later. Okay, where are all the footages? Ṣèbí Sokoto lọ nípa àwọn ojú àdó olóró sí. Níbo ni àwọn image wà, àwọn fídíò dà náà? Tá bá fi rí nǹkan tó ṣẹlẹ̀ ní Sokoto. Ṣé ní kankan ti rí nǹkan ẹ ti rí fídíò àwọn ará Sokoto dà? Nǹkan tí damage dà. Èkó nìkan láti rí tí insurance house yẹn ń jó tó ń laná wow. And our prayers are with the people that are caught up in that one. Èkó nìkan láti rí yẹn náà. Okay, fídíò kan tún jáde tí mo dẹ̀ post lórí page mi ní orí Yorùbá Ronú Publishing. Fídíò kan jáde nípa tó sọ pé lára àwọn bọ́ọ̀mù tọ́jú yẹn díẹ̀ dé Kwara o. Torí pé àwọn tó ń gbé àwọn bàbá wa tó ń gbé lọ́fà ó gbé fídíò kan jáde pé ṣé lára nǹkan tó tún jù ló tún dé bíbá ẹni tó bá ilé jẹ́ lọ ní Ọ̀fà. Ṣó ti yé yín? But ìyẹn nìkan lèmi rí, èmi ò tí ì rí nǹkan mi o. No, we're not saying it's related. I'm saying so users sọ pé how is the Lagos fire how is it related, I suppose, to the strike? I'm not saying it's related to the strike. I'm like, the only news we've heard about anything like that, like a building being damaged in the last 24, 48 hours is the one in Lagos. We're not saying it's related to the bombing. No, it's not. We're just saying lórí news nìyẹn. Ṣó ti yé yín? So news ìdá nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Sokoto. Ibi tó ju àdó olóró yẹn sí, what buildings were affected? What buildings were burned down? How many people were, how many casualties? Àti ìgbọ́ kankan nípa àyàn àbẹ́lómi ti gbọ́ àbẹ́mi nìkan mo miss news yẹn ni. Ẹjọ́ ìmọ̀ o, ṣé nǹkan ti jáde sí yìí o? I haven't checked in the last 12 hours, to be fair, torí mo ti busy látàárọ̀. But kí tó busy léde mi gan mo wo everywhere kí ló ń ṣẹlẹ̀ náà àti ìrí kankan náà. Akọ̀gbọ́ lásán pa Amẹ́ríkà nípa àwọn ojú nǹkan sí Sokoto. On the show wa ní image. I don't trust it. I don't trust this person requesting the thing. I don't trust him. So yeah, Ọ̀fà incident was never about the strike. It had nothing. Okay, so àwọn wo ló tún wá ń ju mísàù sí Ọ̀fà gbà yẹn o. So àwọn wo ló tún wá ju mísàù sọ́fà. Ní around the same time frame tí wọ́n ju nǹkan sí Sítọ́lítà Amẹ́ríkà dípẹ́ pa àwọn ju nǹkan sí Sokoto. Ó dà pé user ò serious o. User send a request and come up. Send a request and come up o. Torí narrative ten sọ yẹn kò make sense at all. Kò make sense o. So ṣẹlòmíì tí tó wá fire missile sí Nàìjíríà ni.
I choose value over money. That's a big declaration. Aboraboya, please unmute. Àbọ̀yè bọ́ ṣíṣe sà. Okay, ó gbà tọ́ àsúrè ìwòrè fún bá mi ṣé dáadáa ni o. Hello sir. Ṣé dáadáa ni sà, ẹ káàbọ̀ lórí ètò. Ẹ kalẹ́ sà o. Ẹ káàbọ̀ lórí ètò àmàrin ibà ní wáyìntì. Ṣe fẹ́ dá sí ni àbí ká ṣe máa bá lọ́nà? Ṣe rí àdá fún yín sà, mo appreciate analysis yín. Ẹ ṣeun. Ṣe rí Ọlọ́run á jẹ́ kí àwọn èèyàn wa kán gbọ́n, because this present government is anti-Nigerians. It's very clear, sir. Gbogbo indication ló fi clear pé government is anti-Nigeria, because anything tó bá ti gbé síwájú ẹ̀ òun ló ń gbé lọ àwọn ará Nigerians láyà. Bẹ́ẹ̀ni. 2027 ló wà after, torí ẹ̀ ló yẹ jẹ́ pé tax law tí àwọn people yìí gbé fún, tó béèrè fún, tó béèrè fún, ó sáré kòlù wá. Gbogbo ọ̀nà ló fẹ́ fi sáré implement ẹ̀. Bẹ́ẹ̀ni. Because it's after that 2027. Ṣẹ́rí ó kọ̀ jẹ́ pé àlẹ́ lòmíì táwọn èèyàn tó ń rúùtì fún ní south. Ká ní alẹ́ lòmíì táwọn èèyàn rúùtì fún ní south ní 2027 bọ̀dá fọ́kà yóò ní wọlé. Ẹni tó ṣe ẹ̀dá tó ẹni pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ in the last, let's say, 1 month yìí, for me is worthy of impeachment. Honestly. Torí pé kíní yẹn ó farahàn pé ní president. Yeah, imagine a ní fighter jet ó lù against àwọn people yìí, Kútọ́nù tó ti lọ lò láti mọ̀ pa ní fighter jet. So America ó wá lọ order attack helicopters ní lọ́dọ̀ America, and he came out to even admit that as if it was some kind of good news. Are we supposed to look that and be dancing and singing? So 24 hours later, tí America wá ju nǹkan sí Sokoto, the wá ṣe lọ́wọ́ announce pé we've ordered 4 helicopters from America. They'll be arriving soon. We are waiting. And while we are waiting, we are asking Turkey for help. Help for what? You asking Turkey for help? Nílùú àtọ́. Turkey tó yẹ pé àwọn terrorists táwọn people yẹn há bọ̀ sínú ìlú wọn kò lóka. Ṣẹ́rí, it's just a shame pé àwọn èèyàn wa wọn understand bó ṣe ń lọ. Ẹ mọ̀, stomach infrastructure ó nìkan làwọn èèyàn wa believe nínú ẹ̀. Gbogbo ẹ̀ tí understand àwọn èèyàn wa. Ó yẹ ló yẹ pé tó wá di pé ara ti ní wọn, á wáyàn mélòó kan tó lè bá wọn tẹ̀lé àwọn èèyàn bá, á sọ wọ́n déèyàn ní society. Àwọn èèyàn á tún sáré tèrè wọn lẹ́yìn. Ẹ lè imagine. Gbogbo indication ó show pé this man is not for us at all. He's totally against us. Ó show maybe economically, Baba Tinubu ń ṣe àwọn nǹkan kan in terms of economy tó ń fẹ́ máa make sense there, but from a security perspective, it's clueless. Sherry, when it comes to the economy, that's supposed to. Now, Esther, Sherry, if you are reforming an economy, she get to me. Man. If it's not impacting the citizen positively, she get me. Yeah. Boya after 20 years, lo sọ pé my impact one, it makes no sense in my own view. She get me. Benny. Now, if this guy is truly reforming the economy, let us look at what is happening on ground. Ṣáwọn èèyàn pariwo ebi Nigeria, yes, wọ́n pariwo ebi. Ṣé economy yẹn ṣó impact wọn negatively or positively? Negatively ló impact wọn. Àwọn èèyàn lè feed 2 square meal. Now, economy reform wo ló wá ṣe? Ẹ wo Gumi bó ṣe ń gallivant tó spill out rubbish. Ẹ gbé cut the bluff àwọn Fulani because of 2027.
Is that the way a good government should run the country? Imagine. And imagine corruption to fly around, government, motherfucker. It's just so unfortunate, pé our South, root fellow me. Everybody kàn jókòó, everybody kàn go máa yín. Tí máa bá lọ second time, nǹkan máa bàjẹ́ sí ju báyìí lọ. Nǹkan máa bàjẹ́ sí ju báyìí, ó ti ṣó lọ, ó ti ṣó bàjẹ́. Àti pé gbogbo ìlú ló wá sí mọ̀ pé Nàìjíríà ò ní leadership. Nàìjíríà, we're not acting like a sovereign nation. Nigeria is no sovereign nation. Mo dẹ̀ question kìíní ní last week. But kan tó wá ṣẹlẹ̀ in the last 24 hours yìí, ó wá fi wọ̀n, ó wá fún ara wọn pátápátá pé Nigeria is not a sovereign nation. Ọkàn ń parọ́ ni torí ẹ̀ lọ́ṣẹ̀ sáré jáde pé àwọn àti Amẹ́ríkà làwọn àwọn jọ ṣe nì. Torí ẹ̀ lọ tún wá jáde náà pé we've ordered four Apache jets, Apache helicopters from Nigeria, send àwọn diplomats, àwọn delegates lọ síbẹ̀ kọ́ lọ bẹ̀bẹ̀. Ọ bẹ̀bẹ̀, ọ tún wá sórí press, ọ tún bẹ̀bẹ̀. Kọ́ tó release àwọn people yẹn. So ọ wá release àwọn people yẹn earlier this week. Yóò ti yé yín. Yeah. Because Burkina Faso could have shut down that jet. To break airspace laws. But Ọ̀ṣọ́mọlúwàbí pé okay, kò bá jẹ́ pé orí wọn dàrú ní Nàìjíríà yẹn àti pé adúláwọ̀ ní gbogbo wa ẹjẹ́ àti ẹ̀wò ṣe fáwọn èèyàn wa. First time tó máa ṣe mistake yẹn ni ẹjẹ́ àwọ̀ as mistake. Though a mọ̀ pé ọ ń bá France sùn o. Àwọn France dẹ̀ wá bọ́ ṣe máa bá tí wọ́n jẹ́ o. But ní pé àmọ̀ké France ló rọ̀ wọ́n bọ̀ ẹjẹ́ àṣà adúláwọ̀ ní gbogbo wa, we are all brothers, ẹjẹ́ àwò ṣe fún wọn. But on ground jet yẹn ọdẹ arrest àwọn soldiers yẹn. Nigerians wá send àwọn delegates lọ́bẹ̀ ọbẹ̀bẹ̀ fún bí ọ̀sẹ̀ kan. Ó tún wá sí press ó tún bẹ̀bẹ̀. So lánàá ní Burkina Faso wá jáde ẹni Traore, and he made in his statement there was something he said tó stick pẹ̀lú mi. Ó ní pé unfortunately pé kí ó sọ fún gbogbo àwọn ará ìlú ẹ̀kọ́ kọ́ máa múra ogun wọn. Ìpè kọ́ máa múra ogun. He said a black winter is coming and it's going to be very, very cold. Ìpè kọ́ máa múra. Ó dẹ̀ ní kankan tó sọ tó resonate pẹ̀lú mi tí mo ṣàkíyèsí. Ó ní pé unfortunately there are some African leaders tí wọ́n wo àwọn young African leaders tó ń dìde sí tó ń sọ pé irọ́ àlè máa ṣe báyìí mọ́ yóò make sense. Ó ń wò wọ́n as oníjàgídíjàgan. Ó wá ní pé these old people with old colonial mentality, our African leaders ló tọ́ka sí yẹn o. Only unfortunately, our old African leaders with old colonial mentality, colonist and colo mentality yẹn ni àwọn ọ̀tá àdèmọ́ká àwọn òyìnbó ló ń sọ lọ́ máa lò láti wá fi bá wọn jà. Ọ̀dọ̀ wọn lọ́ máa gbà wọlé, àwọn lọ́ máa gbẹ̀yìn bẹ́bọ jẹ́, àwọn lọ́ máa sílẹ̀kùn fọ́tà, àwọn lọ́ máa sílẹ̀kùn fún kùnìwú. Ó wá ní káwọn ará ìlú ẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí múra ogun. Nígbà tó sọ kíní yẹn tẹ́lẹ̀ ta ló fi pé ó tọ́ka sí. Nàìjíríà ni. Tinubu kọ́ ló tọ́ka sí yẹn. Yeah. Tinubu àti wèrè tó wà ní Kenya yẹn ló tọ́ka sí. Tó ti yé yín. So on one hand, we've got one leader who understands what's going on, who's making moves that's protecting the sovereignty and the resources and the lives of his own people. On the other hand, anyway, Adi Baba Ibibai, tó ṣe the opposite. Tó pín ilẹ̀ wá fún ará àta. Tó ń jẹ́ káwọn bandits máa wọlé sí àwọn èèyàn wá lára kó máa pa àwọn èèyàn kó máa gbálẹ̀. Tó jẹ́ pé kò tiẹ̀ ṣe kankan tó ń ṣe àǹfààní fún ará ìlú àtọ́. Àwọn ará ìta yìí, àwọn ọ̀tá adúláwọ̀ yìí, tí àwọn kan tún wá lé kúrò nílùú wọn, àwọn lọ tún wá ń lo ẹ̀yìn ṣiṣẹ́. It's just a shame. What an absolute shame. This moment in history is going to go down as one of the most damaging for African people, for African sovereignty. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ in the last 3 weeks. Yìí 3 to 4.
gan-an. So ẹ mọ̀ pé ó ẹ wá wo expose style bàbá yìí bàbá pé yìí. he doesn't have a plan. He's just reacting to what's going on. Absolutely, he doesn't have a plan. He doesn't have a plan. ẹ mọ̀ pé bó ṣe ń control lẹ́kọ̀ọ́ tó yẹ pé akọ̀jì akọ̀wò kí báyìí ló ń fẹ́ kí nǹkan ṣe ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. You get me? Táwọn èèyàn dẹ̀ máa follow suit. Bẹ́ẹ̀ ló rò pé ó ṣe máa rí ní federal, but unfortunately kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀ at all. Nigeria, so for as long as he remains a leader, Nigeria are in serious danger of colonialism. So ti yé yín. Ẹnìkan tó dé nǹkan táwọn yẹn máa lò ó ti ní already. Àwọn bandits yẹn náà lọ máa lò pé àwọn fi wọlé. So Donald Trump kàn tẹ̀sí ilẹ̀ wò ni. But bí bàbá yìí ṣe wá react yẹn bó ṣe wá sáré lọ ra helicopter lọ́wọ́ America tó ní avoided four helicopters of America is going to arrive soon. In the meantime, we are asking Turkey for help. Whole Nigeria tó kẹ́ every other country in Africa ló máa ń look up to us ẹ̀yin lẹ́gbọ́n. Àti wọ́ra wá ńlẹ̀ o. Àti wọ́ra wá ńlẹ̀ o. Àti wọ́ra wá ńlẹ̀ bàbá yìí ti bá tiwa jẹ́ mo ò ní parọ́ o. Nàìjíríà ti kẹ́ran mìíràn. Bàbá yìí ti bá tiwa jẹ́ o. Bàbá yìí ti bá tiwa jẹ́ mo ò ní parọ́ o. What happened in the last 48 hours is shown nípa nílùú o. Ọkàn ń dẹmọ ni. Ọkàn ń lo owó yẹn as packaging tó fi ń jalè ni. Tó fi ń jí owó ni. Ó ń lo orúkọ yẹn, that's the brand Nigeria. They're pretending we have a country but we don't. Because before you can declare there's a country, what do you have? You have a piece of land that you've secured. Pé nílùú yìí a ti secure ìlú tàwa lélẹ̀. Ìlú yìí o a ti demarcate a ti ní border. A country that you cannot protect, that you cannot secure is not your country. That's not a country. Because the number one, the man will criteria before any nation can come and declare itself as a country or as a republic. The number one thing, you've got a piece of land, an area, a demography that you have secured. Number one criteria, secured. When you are not secured, you're not a country. So, got America on Sheyi or stupid. Wọ́n mọ̀ pé àwọn ọba lè argue ẹ̀ ní UN ìpè Nigeria is a failed country. Wọ́n dẹ̀ máa lè fi àpẹẹrẹ wọn ike X, Y and Z. So lè sọ pé a máa violate ìlú yìí torí nílùú because of X, Y and Z. America is stupid. America náà ti access kìíní yẹn pé this is a failed country. Yeah. No, gbogbo indication show pé truly it's a failed country. It's very sad. It's very, very, very sad. So, ó ti wá show ọ̀gọ́ pé nílùú àfi tá a bá ń tanra wa ní o. China wa èèyàn kan tún gbé fídíò kan jáde was it 2 weeks ago tó show àwọn Albanians tí wọ́n lọ ń ṣe illegal mining l'Ondo tí wọ́n mine gold. So ọjọ́ wo la wá di OS báyìí tó yẹ kí everybody ló ń kì í bọ̀ wá lára. Bàbí. It's just unfortunate. Ṣé gbogbo èèyàn làwa ń látọ̀ fún ni? Nigeria is just gone. Nigeria is gone. Leaders, seriously, ṣé gbogbo èèyàn ló ń kì í bọ̀ wá lára ni? China ń kì í bọ̀ wá lára. America ń kì í bọ̀ wá lára. Àwọn wo tún ni Albania ń kì í bọ̀ wá lára. Russia láwọn fẹ́ kì í bọ̀ wá lára. UK ń kì í bọ̀ wá lára. Saudi Arabia ń kì í bọ̀ wá lára. Qatar ń kì í bọ̀ wá lára tó dábọ̀ káwọn lọ́ fọ̀dọ̀ àwọn wèrè mu àwọn àfáà yẹn náà. Àwọn terrorists yẹn náà. Ẹ mọ̀ wọ́n ti rí wa tán. Wọ́n ti rí wa tán o. Wọ́n ti rí wa tán. And nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ti wá it's like ó ti ṣàwáwò ó ti rí pé àgọ̀ lóòótọ́ so wọ́n máa follow through
ní dúró níbẹ̀ yẹn o. ṣẹ́rí eléyìí tó ṣẹlẹ̀ nísìnyí America just came to test the water. Bẹ́ẹ̀ni. Now next year ẹ wo Gumi sí bí Gumi ṣe ń ṣe fatafata ẹ mọ̀ government tó bá ní brain ó yẹ kó ti gbé Gumi government tó bá ní brain ó yẹ kó ti gbé Matawale tẹ́ bá wo CV Matawale yẹn gan èmi personally mi ò lè gbá security guard nílé mi. Tell imagine 100%. America wá bọ́n ṣe máa súnmọ́ wa sódà wọ́n lè tó bá ti súnmọ́ wọn ó ti súnmọ́ Burkina ni ó ti wọ Burkina ó ti wọlé sí Burkina lára ó ti gbọ́dọ̀ wá wọlé sí Burkina lára nìyẹn náà. Bàbá mi ọba, yes, that's what they're looking for. Drama ṣì máa ṣẹlẹ̀ gan ní 2026. Ó ti bẹ̀rẹ̀ already bá mi o. And the drama is not going to be funny. Ó ti bẹ̀rẹ̀ already. At the end of the day, Nigeria is going to be at the receiving end. Because nǹkan tí government wá ń ṣe yìí, ìwẹ̀ nítorí òpè pátápátá ni government wá ń wò. Wọ́n dẹ̀ jí ni pé, Nigeria is just a shame. Just a shame. Seriously. Bàbá mi Jimenez, I hope you're well, sir. Abikile sọ. Jimenez, ṣé dáadáa ní bá mi? Ọpẹ́ o, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ lórí ètò sà. Ọgbẹ́ ń fine sà. Ọpẹ́ ní f'Olódùmarè ọ̀rọ̀ ilẹ̀ wa ló jẹ wá lógún. Mo máa ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń tó yẹn, Ọlọ́run á bá wa máa tó. Ẹ ṣeun o. Àṣẹ Ìdúmọ̀rẹ́. Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ń sìn. Seriously. Ṣẹ́rí àkọ́kọ́ ni pé ọjọ́ tí plane wa ti fò lọ sí unknown destination tí ò mọbi tó ń lọ. Tí Burkina Faso ti command plane ọjọ́ yẹn lè máa ti mọ̀ wípé Nàìjíríà ti fẹ́. Seriously. Imagine kẹ wá sọ pé Portugal ló ń lọ, Portugal dẹ̀ debunk immediately pé àwọn ò ní agreement kankan. Àwọn ò resi yí o. Wọ́n ti ní Malaysia ní kó wà sọ́dọ̀ àwọn. Ọjọ́ yẹn ni wọ́n ti mọ̀ wípé Nigeria is empty. Bẹ́ẹ̀ni. Is empty. Àánú ìlú ẹ̀kọ́ ń ṣe mí ni. Yes. Now, ẹ wo Burkina Faso, you cannot fly on their airspace. Ìkúmẹ́ntì tí Burkina Faso lò yẹn, Nàìjíríà ò ní. Imagine. Ẹ̀wọ̀n kankan ṣẹlẹ̀ ní this year. Tọ́lá àwọn sójà kan gba Niger wọlé tán ní wọ́n gbé amọ́ tank wọ́n gba Niger wọlé. Bẹ́ẹ̀ni. Tí information minister or somebody mi ò mọ̀ chief of defence staff nígbà yẹn ó ní they came to fetch water. Hey, imagine àwọn sójà they are well armed. You understand? Wọ́n dẹ̀ wọlé sínú territory Nigeria. Ìgbà tẹ́ máa padà sọ fún wa ẹlómi ni wọ́n wá omi ni wọ́n wá. Omi lọ́wọ́ mu. The same way tí Burkina Faso ò bá mú plane yẹn mọ́lẹ̀ bó ṣe máa deny pé plane kankan ò lọ síbi kankan nìyẹn. Of course. Imagine if government is lying to his own citizen that our plane was going to Portugal. Imagine. Now, this is where the problem is. As a chief of army staff, as a chief of air staff, as a defense minister, or whosoever that is there, the first thing is to do your calculation before you even take a move. But America ma wọ Nigeria, wọ́n survey Nigeria for the whole month. Anybody ò dẹ̀ mọ̀. Odindi oṣù kan ni wọ́n fi ń survey Nigeria, anybody ò dẹ̀ mọ̀. Tẹ́ bá fẹ́ lọ jagun, ẹ máa ti prepare ibi tẹ́ ń lọ yẹn. Ẹ kọ́kọ́ wo ibi tẹ́ ń lọ yẹn, kí ni equipment tó wà lọ́wọ́ àwọn. Bẹ́ẹ̀ni o. Ẹ wo lẹ wo. Àwọn mélòó ló wà ńbẹ̀? Irú equipment wo ló ní níbo ló wà? Ẹ fẹ́ fún Macron ní support.
nítorí pé Macron pẹ̀lú Tinubu ọ̀rẹ́ ni wọ́n. When Tinubu Bẹ́ẹ̀ni. was governor, Macron was coming to Lagos as if somebody from Ikorodu was going to Oshodi. ẹ lè imagine. So yeah, bàbá mi ọba ẹ káàbọ̀ lórí ètò. ẹ wò ṣe rí gbogbo ohun tẹ́ ń ṣe mo kí n kú wájú. Ẹ ṣeun bá mi. ṣe rí nǹkan tí ó kàn ń dẹ́rù bà Bẹ́ẹ̀ mí tẹ̀ wá. lọ́rọ̀ Nàìjíríà ni pé Ní defense kankan, no defense. We don't have any defense. ohun tó wà lẹ́mìí tọ̀dọ̀ wa ni No corruption, defense. bá a ṣe máa jí owó kó, Bẹ́ẹ̀ni. Corruption. bá a ṣe máa jí owó kó. Yes. No That's defense. Hey, imagine. Yes. mi ìtẹ̀mọ́ ohun tí yẹn lè sọ lọ́rọ̀ ìlú yẹn but ohun tí mo kàn mọ̀ ni pé Amẹ́ríkà tó wá yẹn wọ́n fẹ́ ní bẹ́ẹ̀sì ni Bẹ́ẹ̀ni. nítorí wọ́n ti fẹ́ ní bẹ́ẹ̀sì yẹn láti gbà yé Ọbásanjọ́ accept. First turn Ọbásanjọ́ báyìí ni wọ́n ti ní pé àwọn fẹ́ try láti ní bẹ́ẹ̀sì. Terrorists. Nígbà tó ti rí bẹ́ẹ̀sì yẹn ní láti gbà yẹn wọ́n put on terrorists wọ Africa area yẹn middle yẹn. Bẹ́ẹ̀ni. Gbogbo ICC gbogbo àwọn Amẹ́ríkà ló ní wọn operation ẹ lọ gọ́gùn pẹ̀ta ní ICC Amẹ́ríkà ló build wọn. Àwọn Al-Qaeda Amẹ́ríkà ló build wọn. Bẹ́ẹ̀ni. Ohun tó dẹ̀ ṣe build wọn dá wọ́n ti ń build wọn bọ̀ nísìnyí more than 30 years kó tó wọlé lọ bá Gaddafi. Bẹ́ẹ̀ni. Nítorí wọ́n fẹ́ wó ìjọba Gaddafi yẹn ọmọ pé tí Gaddafi bá ń strong lọ bóyá strong yẹn Amẹ́ríkà máa já tán. Bẹ́ẹ̀ni. But wọ́n mọ̀ pé Áfíríkà ò tí ì jà wọ́n rí pé Áfíríkà ò tí ì jà but kó tó di kó máa spread okay di ká gé win there. ICC ni wọ́n fi ICC méjì ọ̀hún tó ṣe dá ICC kalẹ̀ òun ni USSR òun náà fi fọ́ USSR dè ní. Bẹ́ẹ̀ni. Àwọn fún ara wọn ló sọ o kì í ṣe pé ohun tí mò ń gbọ́ yìí ohun tí mò ń sọ yìí mò ń ro bí mo ṣe rorí sọ no ìyàwó Clinton ló sọ bẹ́ẹ̀ ó wà lórí YouTube 9/11 tí wọ́n wó ICC ló wó fún ara wọn àwọn tá ní ICC yìí Israel ló ní àwọn ló build ẹ̀ ọ̀nà òdòdó ní 9/11 yẹn so tí a rí gbogbo nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ yẹn Nàìjíríà kàn máa ń wò pé àwọn tó ń jó lórí wa Ọlọ́run ti fún wa ní gbogbo nǹkan tá a lè rí àríkọ́gbọ́n ní díẹ̀ wáyé tá a ṣe wá wíìkì báyìí. Ẹ lè imagine. Nítorí pé ẹ fẹ́ corrupt ẹ fẹ́ jí owó. Bẹ́ẹ̀ni. Amẹ́ríkà tó wá síbẹ̀ yẹn kì í ṣe pé bí àwọn terrorists yẹn ń pààyàn káàkiri Nàìjíríà is not a good thing tí ẹ gbọ́dọ̀ rú imagine pé bọ́yẹ̀ ń pààyàn gbọ́dọ̀ continue but it's not that way tó jẹ́ pé Amẹ́ríkà ló fẹ́ help wa. It's not for that. It's not for that. Country wo ló ti ń ṣe irú ẹ̀ láì gba permission president Nàìjíríà Amẹ́ríkà dẹ̀ wá by force pé sẹ́ mo gbọ́dọ̀ help yín by force. Ẹ lè imagine. Our president 12 hours later lọ́wọ́ jáde pé àjọṣe ni so that they can still look like they're in control. Wọ́n ṣe rí ohun tó máa irọ́ ni o. Bàbá mi Jimenez thank for the gift. Ẹ ṣeun bá mi. So gbogbo ilé ẹjọ́ bá wa power tap. So yeah, this is very very clear. Nǹkan tó ṣẹlẹ̀ in the last 24 hours yìí, Nigerians should be seriously worried o. Ẹ lọ wo Syria bó Syria ṣe rí lónìí. Syria ni the highest doctorate in the world non doctor jù. Nínú chemistry nínú health Syria ni number 1. Bẹ́ẹ̀ni. Syria ò ní nǹkan kan mọ́dé ní borí bá ń fún ẹ ní Syria ó máa kú ni. Wọ́n wó Syria wọ́n méjì gbogbo tó fi náà ní Syria dáhùn náà ni exactly tó fi wọlé fún Nàìjíríà yìí pé àwọn ICC pé wọ́n ń pa àwọn èèyàn wọ́n ń pa àwọn Christian àwọn kinní kan àwọn bídàn ẹni tó pè ní leader of ICC lánàá òun ni Donald Trump ṣe president Syria lónìí. Yeah. Ẹ lọ wo ohun tó clear ni o. Why you leave us for that? No. So ẹ máa ohun tó máa Ọlọ́run ọ̀rọ̀ Nàìjíríà kan bá mi ni Ọlọ́run tẹ́yẹ̀ bá ní kí èèyàn sọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ nú èèyàn but sometimes èèyàn rí pé àwọn olórí burúkú ìjọba yìí wọ́n mọ̀ ju àwa tá à ń sọ lọ wọ́n mọ̀ ju àwa tá à ń sọ̀rọ̀ wọ́n mọ̀ but
invitation tí wọ́n fún America yẹn America máa use ẹ̀ dáadáa ó máa wà meaningful for America. America ti declare kankan bá tẹ̀ jẹ́ pé gbogbo máa ń gbọ́ irọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń gbọ́ bad news fake news fún ara America nígbà tí Selexi lọ bá ó ní listing ọlọ́run ó ní kí ni gain àwọn tó bá ń fún ẹ ní nǹkan ogun pé kò sign bitument yẹn àwọn nǹkan tẹ́ ẹ ní nǹkan àlùmọ́nì ẹ̀ sign ẹ̀ fún wa k'Amẹ́ríkà wọn máa wà. Bẹ́ẹ̀ni. tó bá ti gbà ká máa wà á fún ẹ ní nǹkan ogun ó dẹ̀ mọ̀ pé kò lè win ní ogun yẹn wọ́n mọ̀ pé irú ẹ̀kọ́ ló lè fèsì China Russia kì í ṣe irú ẹ̀mẹ́ẹ̀dógún kọ́. Exactly. Kí Europe para wọn papọ̀ lájọ́ tó ti ń bàjá for 3 years ẹ lọ bọ́ ṣe ń build Russia day by day ni wọ́n build àwọn everything nílùú wọn wọ́n tẹ̀ mọ́ pé ilé mọ̀ pé wọ́n ń jagun bẹ́ẹ̀ pé ṣé ìlú tó ń jagun rẹ̀ ṣé 36 country ń bá jagun. But Ọlọ́run ó kàn dùn mí pé àwọn Tinubu yóò ó fèlì gan-an. Ó fail gan on a security basis. Ó máa fi sọ Yorùbá lẹ́nu gidi gan ni. Nítorí kò ní kò nínú ìròyìn láyé ní news. For a very long time. Mr. Sam, come upstairs now. Don't be a coward in the comment talking this and that. Come upstairs. If you've got a different idea, come upstairs. Come up. Shebi okay la ọkùnrin wà now. If you feel like you've got a different opinion, come upstairs and Nigeria express it. Nítorí àwọn èèyàn I believe pé wọ́n pa Christian jẹ́ ká lọ bá wọn ṣé nítorí ẹ̀ lọ ṣe wá ni. Kò yé wọn. Ṣé nítorí ẹ̀ lọ ṣe wá ni. Ṣọ́pàyàn tó ní Nàìjíríà tó kí ló porúkọ ẹ̀ kí lórúkọ tó ti pa wọ́n sí yẹn Sudan. Gaza Sudan. White America ò ṣe lọ bẹ̀. Ìtọ́jú Sudan ti bẹ̀ ọdún karùn-ún rẹ̀ America ò débẹ̀ náà. Exactly. Ọdún karùn-ún rẹ̀ tó ti pa àwọn èèyàn gidi. Exactly. America ò débẹ̀. Exactly. And okay, Katia, what's up? Okay, all these special feelings about Nigeria, they've got a sentimental feeling for Nigerians. Can they okay, if that was the case, then why at least why to ṣe jẹ́ pé ó wá ṣe bí ẹni pé kò sí kan sí Nigeria lè ṣe wọ́n ṣe cooperate with the Nigerian government. Ó ti mọ̀ pé ọkàn rí pé máa tó àbẹ̀ tó jẹ́ president wa ó rí pé Sambiza ni ọpọlọ ti dúdú. Bẹ́ẹ̀ni, ó ti rí pé ó weak. Bẹ́ẹ̀ni. Ohun tó ṣe yìí wọ́n lè ṣe bí Buhari ṣe wà bẹ́ẹ̀ wọ́n lè ṣe gbáyé Buhari nítorí Buhari sójà ni ó understand. Bẹ́ẹ̀ni. Ó burú jù yìí lọ nígbàyé Buhari ó burú jù yìí lọ but Buhari sustain. Bẹ́ẹ̀ni. But ìgbà tí máa ti bẹ̀rẹ̀ sí máa lọ sí France tó ti ń lọ France nítorí àwọn ìlú mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kó tán country mẹ́rẹ̀ẹ̀rin yẹn tó ti fẹ́ lo against yẹn táìsì tó lò nìyẹn tó fi núrí kì í ṣe pé Niger ní Amẹ́ríkà fẹ́ bá jà o ọbẹ̀ kún ọ bitet ICC wá bẹ̀ yẹn Niger ọ máa wọ Mali àti Burkina Faso yẹn àti Burkina ọ máa wọ bẹ́ẹ̀ni àfi tọ́wọ́n ẹ bá ti wà tọ́wọ́n yẹn wà serviceness tó fẹ́ ṣiṣẹ́ fún lu wọn nìkan náà lè rí wọ because ọ ṣe bẹ́ẹ̀ ní Afghanistan wọ́n lé wọn ọdún 12 years ní ọdún ní Afghanistan wọ́n lé wọn down 2021. So àwọn yẹn ti gbógun lé àwọn yẹn ti múra ogun torí pé Nàìjíríà tó wọ space wọn yẹn ẹ mọ̀ pé ọgbẹ́ military scanning helicopter àwọn jet wà bẹ́ẹ̀ ni so wọ́n ti máa pass information sí France. Òun tó fẹ́ ṣe ń jọ yẹn wọ́n fẹ́ lo Nàìjíríà ni. Nǹkan tí Traoré lè ṣe jáde nìyẹn. Wọ́n fẹ́ dùn wọ́n pé tọ́ọ̀ bá kọjá lórí òfurufú wọn. Wọ́n máa shoot wọn down. Wọ́n máa shoot. Bọ̀bọ̀ yẹn ti lọ ra weapon tí wọn ẹ̀ fàtà fún Nàìjíríà tí Nàìjíríà ò lè ní láyé olùbọ̀bọ̀ yẹn ní lọ́wọ́. Bọ̀bọ̀ yẹn ti ní gbogbo àwọn mizu weapon oríṣiríṣi ṣe Russia bínú ta fún ni. Bẹ́ẹ̀ni. Russia ń jagun lọ́wọ́ náà ẹni sì tẹ́ bá ní lónìí ó máa ta. Òun ló ń bíù díẹ̀ kí ló mú India máa lọ repo lọ́dọ̀ ẹ̀ nígbà tí wọ́n ń ta crude oil ní $70 tó ń tà fún India ní $25. Ẹ wá sọ pé India ò ní lọ take advantage yẹn
India bínú ra 1 billion barrels nora. Okay. Bẹ́ẹ̀ náà ni China náà. Ohun tí máa yẹn fi rówó tó fi ń jagun ẹ̀ nìyẹn. So Nàìjíríà wá dúró àwa kí ẹdún náà pákó ìṣe pé Nàìjíríà yọ lórí burúkú mélòó ni Boko Haram mélòó ni bandits mélòó ni wọ́n. Bá mi gbọ́ kan tí mo sọ lẹ́ẹ̀kan ni nígbà tí àwọn bandits àwọn Boko Haram wá ń pa wá tí wọn ò ṣe kankan sí àwa ń gbọ́ pọ́kàn ṣe military coup níbí ni so Nàìjíríà ní jet àbí àti so àní sójà àní army àbí àwa sáré gbé yẹn lọ síbi ni látijọ́ ìjọ yìí. Ọ̀dẹ̀lẹ̀ ló tó tí náà bá ń jó lè wa ṣe kankan sí tó bá wá ń jó níta ìta níbi. ṣé rí gbogbo yẹn ṣé rí mo sọ kankan ìgbà Benin tó lọ yẹn wọn ò tí gbàjọba yẹn ni o nítorí wọn ò tí rí gbà ni wọ́n ṣe ní Nàìjíríà wọ́n Nàìjíríà ṣe rò pé Nàìjíríà ṣiṣẹ́ o Nàìjíríà ṣe ní ti bẹ́ẹ̀ o ọ̀ ríjọba yẹn gbà ni wọ́n kọ́ rí president yẹn mú ni ọ̀ bí Nàìjíríà dákú lọ bẹ̀. bàbá mi kò yé yín ni ọkọ̀ sọ pé Nàìjíríà ló lọ bẹ̀ nìyí. France lọ bá lọ bẹ̀ but tí France bá sọ pé àwọn làwọn lọ bẹ̀ àwọn èèyàn á máa raise question pé akíní France lọ ń ṣe síbẹ̀. Yes. ló ti yé yín so Nàìjíríà ti wá di puppet wọ́n ti di crash dummy nísìnyí. ẹ máa wò jẹ́ kó máa òṣìṣẹ́ tí Tinubu ń ṣe yìí ẹ̀rí ìyà tó máa fi jẹ wá. ọjọ́ ń bọ̀ ni ẹ̀yin Yorùbá nísìnyí ẹgbẹ́ni sókè ń bẹ́ẹ̀ nísìnyí ẹ ń wò pé Tinubu ń ṣe the right thing. ó máa kú ọ̀nbẹ náà ó pẹ́ jù ó lọ́dún mẹ́jọ ń bẹ̀ ọdún mẹ́jọ ó pẹ́ jù á lọ́dún mẹ́jọ ń bẹ̀ ó máa kú ọ̀nbẹ. What's going on? It's very very bad. àwọn aráàlú ní olómi síkì ní Nàìjíríà láì gbà tó ti yọ sọ́sídì wèrè tó yọ ìbòlówó ẹ̀wà hospital sí Nàìjíríà faraàlú hospital sí bẹ̀ faraàlú táràlú máa sick tó máa work in hospital tó máa gba treatment kò sí ìbòlówó sọ́sídì ẹ̀ wá wà. life in family dey more important to am. ààrẹ yìí ò lè yá Nàìjíríà lónìí kó wọ pharmacy kó rọ oògùn àti kọ́ wọ́n gbéra wọn tọrọ owó àwọn tó ní cancer ọ̀pọ̀lọ rẹpẹtẹ àwọn tó ní heart problem ọ̀pọ̀lọ rẹpẹtẹ tó ní kálukú tó ń fi ewé àti gbòòwò ra wọn nínú ilé. kí wàá lówó subsidy tẹ ẹyọ yẹn kí ni mínísítù ẹ. ẹ lè imagine. ẹ wá ń sọ fún wa pé ẹ ti kó fún àwọn gọ́ọ̀nà yín o ká máa lọ bá wọn gọ́ọ̀nà ṣé nígbà tí èyí tẹ́ kó fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a lágbára àti lọ bá wọn. You go need to choose between your marriage. ẹ wá ní àti kó ọ̀rọ̀ olórí burúkú àti kó owó fún gọ́ọ̀nà yóò times 3 náà gọ́ọ̀nà yín gbà lọ. Dàpọ̀ Abíọ́dún olórí burúkú. please ẹ bá a mú tu èèyàn tó ń sọ̀rọ̀ lábẹ́ yìí ọ̀rọ̀ tó ń sọ personal ọ̀rọ̀ náà ń sọ wọn mọ̀ kọ́ tí ọmọ ọ̀rọ̀ family wọn náà ń sọ. Dàpọ̀ Abíọ́dún tó wà lókun state mọ́tò ló lọ́ra àjọ fún àwọn chairman local government níjẹta yìí owó tí ẹ̀kọ́ lọ fi kọ́ hospital kó fi tún hospital ṣe àwọn ọ̀nà ò dá irú ìjọba orí burúkú wo nìyẹn. àwa lọ dá sí ọ̀rọ̀ another country míì kọ́ lè sọ pé Nàìjíríà lágbára asáré gbé kọ́pítà lọ́bẹ̀ mo láìkí Burkina Faso ohun tó ṣe yẹn ó tẹ̀ lójúmọ́lẹ̀ ẹ jẹ́ nǹkan kan ó wà jákè plane yín wálẹ̀. Mr. Ọba ẹ kalẹ́. ẹ kalẹ́ o. ẹ kalẹ́. ẹ kú ọ̀rọ̀ látàrọ a rí pé ọ̀rọ̀ bọ́rọ̀ Nàìjíríà ṣe ń dùn yìí. ó ń dùn mí gidi gan ni pé ibo là ń lọ. normal tó tọ́ nílùú mi ìlú ẹ̀kọ́ péré ta ti wá náà nìyẹn so kí ló yẹn dá náà ló jẹ wá lógún. bẹ́ẹ̀ni kò síbi tá a bá lọ sí second citizen ni wá so ìlú ẹ̀kọ́ péré ta ti jẹ́ first citizen náà nìyẹn pé kọ́lọ́ tètè fọwọ́ tó àwọn èèyàn lọ́kàn kí ló yẹn dá ṣùgbọ́n. kò sí tó kọ́ lọ́wọ́ bá pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà. ok ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ látàárọ̀ ẹ ti ń mislead àwọn public. ìdí tí ẹ ṣe sá ìdí tó jẹ́ kí n wá sókè nìyẹn pé ẹlòmíì wà nǹkan tẹ̀ ń sọ bí ń sìn kò lè authenticate pé ok kíní yes or no ni bọ́n nǹkan tẹ̀ sọ dání lòun máa mú dání láfiwá máa ṣìwàwù ṣe mọ̀ pé bí àwọn ẹlòmíì ṣe máa ń di fanatic àbí tó máa fi ń di ṣẹ́ṣẹ́ òkọ́kú ni Yorùbá máa ń pè wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹ ti sọ nǹkan oríṣiríṣi tó pọ̀ bó lára nǹkan tẹ́ sọ. bá mi ẹ sọ ti yín kí ni what's your own. tako èyí wá ń bí wọ́n títí ẹ ohun tí bá fi mislead èèyàn
àwọn tó wà ń bíbá tó ń gbọ́ mi wọ́n mọ̀ kí mi mislead wọn sọ ti tiẹ̀ gbogbo analila káyè gbogbo analila káyè náà yẹ bá mi sultan ẹjọ ẹ sọ tí. báwo ni wọ́n wá sọ́dọ̀ ẹnìkan tó máa kàn dẹ́mọ̀ ọ̀rọ̀ èèyàn kan. bẹ́ẹ̀ni ṣé ohun tí wọ́n fẹ́ sọ ló fẹ́ kí mi lísìn sí. ok gbogbo ala ní opinion ẹjọ bá ẹjọ. ó ní opinion ti tiẹ̀ sọ ti tiẹ̀ náà. ẹjọ bàbá mi ọba ẹjọ ẹ dúró. ẹ mọ̀ kí bàbá mi sultan ibi tó sometimes ibi tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì ṣó ti yẹ yín gbogbo wa ò lè kọrí síbòmíì náà bó a ti di wèrè nìyẹn tá a bá kọrí síbòmíì. ọlọ́run ti ẹ̀jẹ̀ tó gbá ronú kí n so ẹjọ ìhà wo ló kọ sẹ́yìn ẹjọ ẹ sọ fún wa. ok náà lára ìhà tó kọ sí mi ni pé ọ̀rọ̀ kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ Burkina Faso Benin Republic yẹn. Okay. Number 1 Burkina Faso ọ̀rọ̀ Benin Republic tó kọ́ ṣẹlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ju nǹkan táwọn èèyàn rò lọ. ẹgbẹ́ wa débẹ̀. Number 1 tẹ́ bá wo ìlú Nàìjíríà bá ṣe wà báyìí sí ìlú 6 surround wa ìlú 6 la share boundary pẹ̀lú ṣẹ̀rá àwọn mẹ́ta tó kọ́kọ́ àwọn méjì tó wà lókè wọ́n ti lọ pẹ̀lú àwọn Sahel wọ́n láwọn fẹ́ kúrò nínú ìgbèkùn. nípa àwọn fẹ́ kúrò nínú ECOWAS. àwọn fẹ́ kúrò nínú ìgbèkùn. ìgbèkùn yẹn náà ẹ tẹ̀síwájú. bọ́ ṣe kúrò nínú ECOWAS yẹn anybody ò bá wọn fà mọ́ ẹ máa lọ bọ́ ṣe rí Benin Republic a lot of people mọ bí ìlú yẹn ṣe wà important sí Nàìjíríà sí àti bí àwa ṣe wà important sí Benin Republic àti bí Benin Republic ṣe wà important sí wa sí àwọn èèyàn kan máa ń fojú wo Benin Republic pé ìlú yẹn kéré ṣẹ́rí tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní Benin Republic ok ẹ jẹ́ kí n sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀ ní Chad àbí tó ṣẹlẹ̀ ní Niger ó ṣeé ṣe ká fojú fò bó ṣe rí nǹkan tó bá ṣẹlẹ̀ ní Benin Republic gbọ̀ngbọ̀ngbọ̀n Nàìjíríà gbọ́dọ̀ take big role láti play níbẹ̀ torí pé number 1 ṣe rí tẹ́ bá ti ń follow a lot of things ẹ máa rí pé of recent a sign bilateral trade pẹ̀lú Benin Republic ó ní nǹkan oríṣiríṣi tá a ti jọ ní establishment tá a ti jọ ní láàrin ìlú méjèèjì yìí tí nǹkan kan bá ṣẹlẹ̀ ó máa ba àwọn agreement yìí jẹ́ gbogbo alámọ̀ pé ìjọba sójà tó lógun bá dé gbogbo nǹkan tó ti wọn lẹ̀ tẹ́lẹ̀ lógun máa cancel ológun máa ṣe nǹkan tó bá wù wọ́n nǹkan báyìí so Nigeria need to take swift action sí kinní yẹn then number 2 ṣe rí ọ̀rọ̀ Benin Republic kò ń ṣe Benin Republic yìí Nigeria ò lọ Benin Republic as pé a fẹ́ lọ yọ àyọjúràn tẹ́ bá gbọ́ nǹkan tí president wọn sọ lẹ́yìn ìgbà tó address the country ó ní I made a distress call to Abuja not ECOWAS I made a distress call pé òun gangan lòun pe distress call sí Abuja pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ nílùú òun o and èèyàn tó dẹ̀ lè help òun as soon as possible àbí tí o gba ṣàlá ní tá bá ní problem aṣàlẹ̀ nǹkan tá máa ń pè ó dẹ̀ make distress call yẹn ó wá kù sọ̀rọ̀ Nàìjíríà pé ṣàfẹ́ gba call yẹn àbí àfẹ́ gba call yẹn àwọn èèyàn dẹ̀ ok bá mi ẹ jẹ́ kí n interject mi báyìí ṣe máa sọ̀rọ̀ mo kàn fi sáré interject lórí point so Benin Republic ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ wọn ẹ jẹ́ bá mi mute ó dà kí ariwo ń bọ̀ látọ̀dọ̀ yín díẹ̀ bá mi ẹ ṣeun so Benin Republic is only distressed they were distressed and they made a distress call Nigeria dẹ̀ jẹ́ wọn within 24 hours àbí so àwa mọ̀ bó ṣe ń respond militarily sí social unrest níbòmí but àtijọ́ wo làwọn citizens Nigeria ti ń bẹ àwọn gọ́ọ̀mẹ̀ kan ṣe kan sáwọn bandits yìí kan find solution sí terrorism yìí àwọn Fúlàní tó ń pààyàn káàkiri ẹ ṣe kankan sí láti ìjọ yìí so wọn ò ṣe kankan sí ìkan wá ń ṣẹlẹ̀ ní Benin àwa mọ̀ bó ṣe ń dìde ń gbà yẹn àbí. ṣé kí n dáhùn question yẹn. Go ahead sir. ẹ má jẹ́ ká parọ́ tan ara wa jẹ láàrin èmi àti yín a mọ̀ pé Boko Haram yìí kò ń ṣe ogun tí Nàìjíríà mi ò lè borí kò tẹ̀ sí lára nǹkan tó lè yẹ tó yẹ kó fi Nàìjíríà mi bọ̀ láàrin èmi àti yín kí ló mú wọn tán ti parí kíni ẹ má mọ̀ pé ó lọ́wọ́ ara lẹ́nu ni. Okay. Then ṣé mọ̀ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní wọ́n ní bombing tó ṣẹlẹ̀ níjẹta àbíjọ Christmas yìí from reliable source àbí tẹ́ bá rẹ̀ tún ní source kẹ́ tún lọ bèrè wọ́n ní èèyàn méjì péré ló mọ̀ ń pa ẹ̀ ní NSA ẹ wo orú nǹkan báyìí pé wọn ò trust Nigerian army pé kí nǹkan kan ṣẹlẹ̀ bí ọ̀rọ̀ bí pé sabotage effort pé èèyàn kan sabotage effort àwọn èèyàn kan wọn ò trust wọn débi pé wọ́n fún wọn ní
vital information èèyàn méjì péré ló mọ̀ nípa attack yẹn ní NSA, that is the àwọn security adviser federal government. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, ta ló ń gbà bọ̀dí gangan. Potiskum ni mo ti serve. Sójà ń sọ fún wa pé tí ogun yìí bá tán kò sówó ní Nàìjíríà mi mọ́. And that was 2007, 2018. Kí sójà máa sọ orú ọ̀rọ̀ yẹn pé tógun yìí bá tán pé kò sówó ní Nàìjíríà mi mọ́, pé ìdí ogun yìí làwọn generals àwọn tí ń rí owó. Ìdí ogun wo? Ìdí pé àwọn ń lọ sí Boko Haram yẹn, pé tí kíní ẹ̀ bá fi lè tán kò sówó tó máa pọ́ǹpù mọ́ sí Nàìjíríà mi. Ṣáwọn yẹn fẹ́ kó tán ni? Wọ́n fẹ́ kó tán, àwọn gangan ni problem ta ní. Okay, so everything you've just narrated is basically pointing to the arguments that was on the ground already. That means ní sovereignty nìyẹn. No, ṣé I understand what mo sọ ni. But basically you're saying there's no trust in the military. You're saying our military has been infiltrated to such a degree that they coordinate internally more. More, they coordinate internally more. So that means we're not sovereign. Now, tí ọ̀rọ̀ bá rí báyìí, kí wá ní next tó yẹ ká ṣe? Kí ló wá rí tó fi ń condemn mi pẹ̀lú tó sọ? Ẹ dúró gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ti sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé kò ń ṣe bó ṣe rí lẹ ṣe sọ, bí ọ̀rọ̀ Russia yẹn kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Okay, kí ni kò ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Russia? Ẹ wo èmi tí mo wà yìí, neighbor sí Russia ni mí, neighbor sí Russia ò ní mí, and nǹkan tó ń ṣẹlẹ̀ Poland mo wà báyìí. Okay, labour anyone here. So kẹ́lẹ́ bá mọ̀ pé mo understand nǹkan tó ń ṣẹlẹ̀ because. Eyo mean anything no, but okay. Ẹ fún wa ní opinion tẹ̀yin bá mi. Number one, ṣe rí ọ̀rọ̀ Russia pó ń ta epo síta yẹn. Number one, gẹ́lẹ́ tọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n sanction Russia pé Russia ò ní lè ta epo mọ́ bí ní WTO. Pẹ̀lú àwọn òfin WTO mọ́ tó bá ti stop invasion. Sanction basically. Russia yìí tó bá ti stop pé kó má bàa Ukraine jà mọ́. Number one thing tí Russia ṣe ni pé wọ́n ní epo tó pọ̀. Wọ́n wá wọ́n pé the more táwọn bá ṣe ń ja ogun lọ yìí, àwọn ní ìdówó láti ja ogun yìí. Ẹ mọ̀ pé ogun máa ń kóyàn ní owó lọ ni. Okay, kí la máa ṣe? Wọ́n wá ní Russia wá ṣe nǹkan kan tó jẹ́ pé ó ní gbogbo world, wọ́n fi ṣọ́ọ̀kì gbogbo world. Ṣe rí BRICS mi mọ̀ bóyá mọ̀ this BRICS block táwọn tó ń lọ padà lọ́wọ́. Àmọ́ táwọn márùn dálẹ̀. That BRICS yẹn Russia wá ṣe pé okay o èmi báyìí mi lè trade pẹ̀lú Nàìjíríà mọ́ torí pé mo wà under sanction, but China àti India wọn ò ní issue pẹ̀lú Nàìjíríà, wọn ò ní sanction. Àti South Africa àti Brazil. Kí ló ń pẹ́? Russia wá ń ta. Russia wá ń ta nǹkan wọn yẹn fún middleman tó jẹ́ BRICS wọ́n bá wọn tà sílùú mi ni o. Ó wà under WTO pé tí third party bá ti wà, you treat that goods as goods ìlú yẹn ni. So tó bá fẹ́ ta epo nísìnyí, Russia kọ́ ló máa gbowó, Russia kọ́ ló máa ṣe ní ti o. Russia máa fún China máa tà síta, China máa gbowó, China máa credit Russia. Kí ló wá sọ tó yàtọ̀ bá? Mr. Sulaiman mo fẹ́ má bínú jọ tí Ọlọ́run. Ṣé Hungary ò repo lọ́wọ́ Russia dè ní mo tà fún Europe? No, wọn ò ní ta straight, kò sí anybody tó máa trade pẹ̀lú Russia sí ìsúnmọ́. Ọ̀n ṣe yẹn. Kò sí ẹ wo. Wọ́n yóò mọ nǹkan tó ń sọ jàre. Èmi nǹkan tí mo ń study gangan nìyẹn. Ọ̀n ṣe yẹn bá mi. Ó di screenshot comment ẹ̀ fún ọ tó máa fún lówó ẹ kó máa lọ. Èmi ẹ ká máa gbádùn ọba lọ. Èmi lèèyàn kan fẹ́ máa fún lówó. Níbo la rí èmi lèèyàn kan fẹ́ máa fún lówó. Nítorí ọ̀rọ̀ tó ń sọ yẹn ó kàn dẹ́mu lọ. Gbogbo ilé ẹjọ́ àdúró. Èmi lèèyàn kan fẹ́ máa fún lówó, ẹ lọ máa wo ẹ lọ wo. Ẹ jẹ́ kó máa lọ. Ó ti jẹ́ rẹ́kọ̀dì fún ọ tó máa fún lówó. Ẹ gbé ariwo lọ́wọ́ kan sọ̀kan fún yín èèyàn tó ọdún kò sí wọn parọ́ fún yín. Ẹ farabalẹ̀ ẹjọ́. Gbogbo ilé ẹjọ́. Kí ni Imraudi? Wọ́n wà Potiskum. Please. Jẹ́dẹ̀ bá ti mọ̀ kọ́ tó ń sọ ẹ farabalẹ̀ ẹjọ́ àdúró one at a time ẹjọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín ní ẹ̀yin bàbá mi ẹjọ́. We've got 170 people watching. Àwọn èèyàn ti ń drop. Ẹ jẹ́ à coordinate kìíní. Gbogbo wa la máa sọ̀rọ̀. And it's okay to have disagreement, but we have to be able to disagree, with maturity. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo bẹ̀ yín ni o.
mo fi ṣègbéraga àwọn yín bá mi ẹ ṣeun. So bàbá mi Sultan, unfortunately you came up on the premise that you had a disagreement pẹ̀lú nǹkan tí bàbá mi ọba ń sọ, but God tí gbọ́ nǹkan tẹ́ ẹ sọ tó yàtọ̀ sí nǹkan táwọn náà ń sọ náà. bó ṣe ń sọ nísọ bíi pé Russia ń ta epo fáwọn èèyàn straight ní below the WTO lèmi bá wọn. ṣé mo ẹ bá sọ bẹ́ẹ̀ mi báyìí. irọ́ wọn sọ pé straight wọn ní gbogbo wọn lámọ̀pọ̀ ti sanction Russia already. kí náà sọ ẹjọ host kí nígbà tó sọ ṣé kí náà yín lè ti segment tó sọ. Okay. wọ́n sọ pé kí ní ta epo ní WTO sọ pé $40 per barrel ó ní barrel market wà pé Russia ń ta ní 25 wọ́n dẹ̀ sọ pé India ń ra 1 million barrel lọ́wọ́ Russia. 1 billion mi sọ 1 million 1 billion. 1 billion barrel so possible kí ṣé ó possible kí India ra 1 billion barrel ni. Of course, why not? gbogbo ọlá mọ̀ pé kò India ń ṣe middleman ni ọ̀sẹ̀ ṣé kò yẹ yín ni ó fi kíní yẹn evade sanction yẹn ni gbogbo epo yẹn kò ń ṣe India nìkan ló fẹ́ dá lò India gan tún ta ní ọ̀ tún ta fún Europe. nǹkan tí mò ń sọ fún yín òun nìyẹn pé ẹ̀yin mọ̀ yẹn bò èèyàn tó bá wà ní FYP ṣe ti gbọ́ nǹkan tó máa sọ ni pé tẹ̀ bá yàn náà lọ ẹ gbọ́dọ̀ sọ perfectly èèyàn tó bá wà ní FYP tó bá ń gbọ́ sí i. Musa Sultan ẹ má bínú ẹ jẹ́ sọ̀rọ̀ tún mi. èmi á suggest ká move on lórí yẹn ṣá. Musa Sultan ẹ jẹ́ ká kó lórí yẹn mo kàn fẹ́ sọ kankan fún wọn láàrin 1 minute ni. ṣé tí n bá sọ wípé UK ni mò ń gbé mo dẹ̀ ń lọ Russia dáadáa ó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ogun gbogbo Poland yẹn ààrẹ ṣẹ̀pá mi ni gbogbo Afghanistan yẹn tó wà lẹ́gbẹ̀gbẹ̀ Russia ààrẹ ṣẹ̀pá mi ni tí wọ́n bá sọ pé wọ́n China Russia ń ta epo Russia ń ja ogun for good 3 years òun nìkan ó dẹ̀ bá Europe ja gbogbo Europe ló support Ukraine ó dẹ̀ ń jagun yẹn wọn ò dẹ̀ ṣe nǹkan kan fún nínú ilé ẹ̀ ó dẹ̀ ti finish Ukraine ibo ló ti ń rówó tó fi ń jẹ kínní àwọn pípò yìí ń parọ́ fún bọ̀bọ́ yẹn ni so simple nǹkan tí mo sọ mi mislead anybody mo kàn lò as a reference pé nǹkan ogun tí Burkina Faso rà tó ní lọ tó bá pé kò sí ogun tí Russia ń jà kò ní tà fún Burkina Faso nítorí pé nígbà tí Nàìjíríà ní ìdí nǹkan ogun nígbà ayé Jonathan ká ní ìdí nǹkan ogun tá ní Amẹ́ríkà àti England ta nǹkan ogun fún wa ká lè fi attack àwọn people yìí wọ́n ní weapon yẹn ti pọ̀ ju tí Nàìjíríà lè lò lọ ọ̀tá fún wa o jáde síta wọ́n náà wọn ò lè ta fún wa but nítorí opportunity pé Russia ń jagun lọ́wọ́ ó dẹ̀ ní ìdí owó ohun tí mo ṣe lo ọ̀rọ̀ yẹn fún reference nìyẹn kí mo ní ìdí ẹ̀ but kó lè yá àwọn èèyàn díẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà ní tá bá fẹ́ sọ̀rọ̀ ohun tó ń ṣàwá nísìn ọ̀rọ̀ Nàìjíríà ní kẹjá sọ ẹjá fi gbogbo ọ̀rọ̀ ìlú yẹn lẹ̀ ìlú títí wá nìyẹn bí a fẹ́ bí a kọ̀ kó lo ọdún 20 years lẹ́yìn odi ilé àṣewọ̀n ẹ̀ padà sí ọtí mi ò bá rọrùn ẹjọ ẹjá sọlẹ lẹ́ẹ̀kan. èmi gangan sọlẹ kan pé à nílùú mi ta fẹ́ lọ. torí ká bá lè rí ìlú padà sí náà ní gbogbo àṣà. kó tí mo sọ náà nìyẹn pé à nílùú mi ta fẹ́ lọ. nígbà tá máa interchange nígbà tá máa charge tẹ́ máa sọ̀rọ̀ ẹ sọ pé mo ń mislead àwọn audience. number one ọba ṣé ẹ jẹ́ kí n sọ̀kọ́ fún yín pé ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ lẹ́mọ̀ meaning ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́mi bá wà ní FYP sí tẹ́mi ò sí bímọ nígbà tẹ́ ṣàlàyé báyìí kí ni màá mú dání. bá mi àwa tó yé ló yé o you can't please everybody. nítorí pé ẹ fẹ́ sọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ jẹ́ tó bá fẹ́ sọ̀rọ̀ o ní kọ́kọ́ condemn ọ̀rọ̀ tẹ́nìkan bá sọ wà á kọ́kọ́ fojú wò ní ná pé ohun tẹ́ni yìí sọ ohun tó mìíní ohun tó lọ rè nígbà tí Nàìjíríà ń jagun tí Nàìjíríà wà no problem láti 23 years ago tí Boko Haram tí wọ́n ti ń trouble wa tí nítorí pé Benin Republic ṣé kìíní ò ní bọ́dà pẹ̀lú wa ní Mali ní bọ́dà pẹ̀lú Niger ní bọ́dà pẹ̀lú wa kí ló dé tí a ṣe lọ sí Niger nígbà tí wọ́n fẹ́ gbàjọba ń bẹ̀ ká lọ help wọn but nítorí pé wọn ò tí ìgbàjọba yẹn tó ń gbà yẹn ni wọ́n ṣe rí gbà ní Benin Republic bá kó ti dọ́wọ́ àwọn ológun yẹn ni kò sí ohun tá a lè lọ ṣe mọ́ bẹ́ẹ̀. yẹ ọ tètè react yẹn náà ẹ gòkè ẹja tẹ kúrò nílùú onílùú ẹja padà wá sí lórí ìlú ẹja sọ nílùú wa ẹ sọ̀rọ̀ ìlú wa sórí ọ̀rọ̀ ìlú wa ok ẹ ṣeun bàbá mi ọba. ká sọ̀rọ̀ ìlú wa.
ẹ ṣeun bàbá mi ọba ẹ jẹ́ move on pẹ̀lú yẹn Jaguna ti wọlé o Jaguna I think you're next ẹ jọ̀ọ́ kílẹ̀ yín náà yíyàwó ló kọ sí yín what's your opinion on what's been going on in our country. For my own side ọba on ti sọ̀rọ̀ ká ní sọ̀rọ̀ tán but ọba ti mention main issue àwa gangan ni problem ara wa as in Nigeria as a country you understand because all this insurgency whether we like it or not is actually based on politics àwọn politician iná bẹ̀rẹ̀ nǹkan tó dẹ̀ fi ń ṣe ó yé wọn ṣe understand though different agendas náà ló wà lórí ẹ̀ àwọn kan fẹ́ fi conquer territory àwọn kan fi ń lò ó fi rówó èrò àwọn tó wà ní Zamfara ọ̀n lò fi rówó ọ̀n lò fi take and ìfọ́nẹ́sì pé àwọn international kìíní náà countries náà ti wà involved nítorí àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ náà ni pé àwọn ìlú tán bá ti lọ lé àwọn èèyàn kúrò tán fẹ́ settle àwọn Chinese pẹ̀lú àwọn tó ń bá wọn wọ àwọn resources bẹ́ẹ̀ni and resources then fi country ilẹ̀ on a daily basis àwọn kìíní tó bá ti gbé resources lọ and supply weapon ṣe get àwọn méjì ń wọnú ara wọn. so nǹkan ti rí ohun tí a mú wá fún wa lénìí ẹ bá wa like ẹ bá wa share ẹ bá wa subscribe sí Orí Òjíṣẹ́ TV ẹ bá wa tẹ notification bell ṣé àtàwọn á tún mú àwọn àkọ̀tun wá fún wa ẹ̀yin lẹ́ọ̀kọ̀ọ̀kan máa rí títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV ó dàbọ̀.